tọ́ ọ̀dọ̀ bàbá wa Alápinni ti ilẹ̀ Oòduà nílé Ifẹ̀ ni mo wà yìí. A fẹ́ sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe àti agbára àwọn baba ńlá wa ní ilẹ̀ Yorùbá. Bàbá ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tí wọ́n ń wò wá nílé. Ẹ ṣé, èmi ni Ọmọ́pẹ́nú Adéjùwọ̀n Alápinni tilẹ̀ Oòduà. Alápinni tilẹ̀ Oòduà. Bàbá ẹ dákun, ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá ibo ni ó ń lọ? Ìṣẹ̀ṣe lánàá, lónìí àti kí lọ́jọ́ iwájú ìṣẹ̀ṣe? Ẹ ṣé, tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ti sọnù. Àmọ́ àwọn àjò ọ̀run ìwá wọ́n ti kó agbára wa lọ. Ṣùgbọ́n àwọn bàbá wa tó ṣẹ́kù, àwọn náà tagìrì, wọ́n tají pé ìṣẹ̀ṣe ò gbọdọ̀ ra. Pàápàá lórí bàbá wa Adéyẹyè Ẹniìtàn. Kábíyèsí o. Kábíyèsí lóàmì adépẹ́ lórí bí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ó jí gbogbo ọmọ Yorùbá gìrì láti máa ń pa ìṣẹ̀ṣe, pé àṣà ọ̀tọ̀, ìṣẹ̀ṣe ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ ká fi ìṣẹ̀ṣe ṣeré. Ṣùgbọ́n nísìnyí àwa kan ti rí i pé ìṣẹ̀ṣe ti gbàlú, ìṣẹ̀ṣe ti gbayé lọ, Ifá ti ń gbayé lọ, Ẹgbẹ̀rì ni ò mọ̀. Ẹni tó bá débi tí bàbá wa Àràbà tó ti ṣe ọdún Ifá, a mọ̀ pé ìṣẹ̀ṣe ti gbayé, pé kò lè parun mọ́. Torí àwọn ọmọ kéékèèké yàtọ̀ fún àwọn àgbàlagbà gan, àwọn gan pọ̀ ju àgbàlagbà lọ, tí wọ́n sì wá nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe tájọ sáré sùn títí ilẹ̀ fi mọ́. Tí bàbá wa Adéyẹyè náà, táwọn náà yọjú sí wa tí wọ́n ń gòkè pẹ̀lú wa òkè Ifá, Olúwa yóò máa ràn wọ́n ṣe. Àṣẹ o. Elédùmarè kò ní padà lẹ́yìn wọn. Àṣẹ. Bàbá Alápinni kí ni Alápinni nínú ìṣẹ̀ṣe? Alápinni jẹ́ kókó nínú ìṣẹ̀ṣe, torí Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún, òun ló mú oní eégún tẹ̀lé ní sísẹ̀ntẹ̀lé wá sílé ayé. Ṣùgbọ́n ẹni tó kọ́kọ́ rí eégún yẹn láti dámọ̀, láti gbé wálé, òun ni Alápinni. Alápinni. Bẹ́ẹ̀ni, òun ni Alápinni. Ṣùgbọ́n létà Alápinni ó ti rí, ó dẹ̀ ti jẹ́ àgbàlagbà. Ó wá mú Alágbà, ó wá gbé agbára lé lọ́wọ́ wípé òun ni kó máa jáde. Òun ló fi sọ ní Alágbà bàbá mọ̀ríwo. So Alápinni inú ilé ló wà, kó rán àwọn ẹmẹ̀wà ń sẹ́ni. Iṣẹ́ Alápinni ó pọ̀. Ó dẹ̀ bá àwọn òrìṣà ṣe, ọ ní Alápinni òrìṣà. Alápinni òòṣà. La máa ń pè é. So adẹ̀dùpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn Alápinni yẹn, ó ní ojú ibi tí wọ́n ti ń jẹ wọ́n, bí tẹ́gùn ti bẹ̀rẹ̀. Ó wà l'Ọ́yọ̀ọ́, ó wà nífẹ̀ Oyèlágbò, ó wà lọ́tùn Èkìtì, ó dẹ̀ wà nílà. Pàápàá gẹ́gẹ́ bí Olúfẹ̀ tó jẹ́ pé Ifẹ̀ ni mo ti jẹ Alápinni, èmi náà fi ṣe alága gbogbo àwọn Alápinni tó jẹ. Alápinni iṣẹ́ gidigidi ni, ó bá àwọn òrìṣà ṣe papọ̀.